lọjọ alamisi awa si mama lọjọ ojima ninu ramadan ni oṣu o ku fun ọpọlọpọ ike olorun o allah wala alquran ti ko alfa ti wa ka mama wa kadija ti ko gba ya inde pelu wa bayi won ri wa awon la ri wa gbogbo ba se ṣadua ni mama yi wo olorun ama ma se ro asise won ọlọ́run bá wa yá fún ọba nígbà wa muhammad sallallahu alayhi wa sallam kẹ mama fún wa kẹ mama fún wa ọlọ́run kẹ mama fún wa kẹ mama sani jana lọ́dọ̀ rẹ olúwa olúwa kẹ mama fún wa ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ ra pàṣúmà lẹ́yìn olóòótọ́ tó ní pàṣúmà lòbí wá kó fi lé rẹ ní kòkò náà lẹ̀ orin tá a kọ yìí orin àjọ àlẹ ìwọ náà ní àwọn kó bá wa kọ́ bá a sọ pé kẹ máa fún wa olúwa kẹ máa. Oh,